لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. الحمد لله والصلاة والسلام على رسول الله. báyìí ó ní a máa ṣe làbáyíká Allahumma làbáyík lẹ́yìn ìgbà tí a ti gbé ìhrọ́mù tán ní ààyè tí a ti gbé ìhrọ́mù ní miqat. tá a bá wá ń ṣe làbáyíká yìí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń ṣe mistake níbi làbáyíká Allahumma làbáyík. as-sigha al-warida as-sahiha an sahib an-nubuwwa oníkà máa sọ wípé labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. bàtú tó gbé padà labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé labbaik Allahumma labbaik labbaik la sharika laka labbaik wa hadha khata. was-sigha al-warida as-sahiha an sahib an-nubuwwa ó ní ká lójú wípé labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda. ṣùgbọ́n lójú mi a lè sọ wípé labbaik innal hamda ṣùgbọ́n òun ò tẹ̀sùn tó tara kọ̀kọ́ méjèèjì láwà sí papọ̀ nísìn labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. ẹlẹ́ẹ̀kejì ta ní òkú tara kọ̀kọ́ labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. káwá sírò tí mo fẹ́ sọ yìí eléyìí fi khata eléyìí ọ̀rọ̀ǹgì labbaik Allahumma labbaik labbaik la sharika laka labbaik innal hamda ó ń sì lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ. àwa ní yé máa sọ eléyìí wọn ni hatta yara al-bayt yaqta'u at-talbiyata idha ra'a al-bayt. yóò wá stọ́ọ̀pù ẹni tí ń ṣe umrata bọ̀fẹ́ sí ají yóò stọ́ọ̀pù lámọ̀ sọ pé labbaik Allahumma labbaik tó bá ti rí ilé. àwọn afáwà pín méjì apá kan tó bá ti rí mọ́sálásí káàjọ ń wò lẹ́yìn ni apá kejì ní no tó bá ti rí kààbà nílé yẹn walladhi adinu Allaha bihi òun náà ni pé idha ra'a al-Ka'ba. èyí tẹ́mi fi ń sin náà ọba mi subhanahu wa ta'ala ni wípé nígbà tí ọba rí kààbà òní ó tó stọ́ọ̀pù tẹ́lbíyà là ń pè ní labbaik Allahumma labbaik. à ń fi àsìkò yìí tọrọ àánú látọ̀dọ̀ alọ́sọ̀ àtàlà gbogbo ẹni tó ti ṣe umrọ kọ́lọ̀njọ tó gbà lọ́wọ́ wọn àti ẹni tó ti ṣe hajj. ẹni tí ò tí ì ṣe kọ́lọ̀njẹ kan náà ò lè wá ẹni tó ti wá tẹ́lẹ̀ tó fẹ́ wá sí kọ́lọ̀njẹ kan náà ò tó lè wá sí. inshallah ta'ala ẹ máa bá wa lọ ní ìsìn ìyá oní minar rahman láti ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan tó ní bá ṣe pẹ̀lú tọ̀wáfù náà àmọ́ tọ̀wáfù báyìí bí idhnillahi ta'ala láìpẹ́. wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.